Àwòrán àti pípe orúkọ ẹranko apá kìíní. Pictures and names of animals in Yoruba, part 1. Àgbáǹréré, àgbámúréré, ìmàdò tàbí ìmọ̀dò ńlá. Rhino or rhinoceros. Àgbò, ram. Àgbọ̀nrín, deer. Àgùnfọn, giraffe. Àgùntàn, sheep. Ajá, dog. Ìjàpá, tortoise. Àkàtà tàbí jàkùmọ̀, jackal. Àmọ̀tẹ́kùn, tiger. Ẹfọ̀n, buffalo. Egbin, antelope. Ehoro, rabbit. Eku, rat. Eku ẹmọ́ tàbí ẹmọ́ òyìnbó tàbí ẹmọ́ èèbó, guinea pig. Ẹkùn tàbí ògìdán, leopard. Ẹlẹ́dẹ̀, pig. Erin tàbí àjànàkú, elephant. Erinmi, hippo or hippopotamus. Ẹṣin, horse. Ewúrẹ́, goat. Ẹ ṣé, thank you.